Ẹ káàbọ̀ sí Anything Data. Lénìí a fẹ́ wò pé tó bá jẹ́ pé data tó fún wa pé ká fi ṣiṣẹ́ kò sí nínú flat file bíi Microsoft Excel àbí CSV àbí text, ká wá sọ pé nǹkan tó fún wa ká fi ṣiṣẹ́ ó wà ní SQL database, bóyá bí backup database file lọ fún wa pé ó yá ẹ fi ṣiṣẹ́. Nǹkan tí mo sọ ni pé ká sọ pé irú fáìlì tó fẹ́ ká fi ṣiṣẹ́ yẹn o bó ṣe wà nìyí, bírú eléyìí sìn tó jẹ́ bí .bak pé ó yá gba fáìlì yìí Microsoft SQL ni wọ́n ti ṣe o, ó yá gbà òun ni kó fi ṣiṣẹ́. Báwo la ṣe máa connect ẹ̀ mọ́ Power Query wa, báwo la ṣe máa tiẹ̀ kọ́kọ́ ṣe nǹkan tó ń pè ní restore ẹ̀ sínú management studio wa ká tó tún wá connect ẹ̀. Láti ṣe eré eléyìí a máa nílò nǹkan tá à ń pè ní Microsoft SQL Server. A máa ń kọ́ fìyẹn sórí kọ̀ǹpútà wa. A dẹ̀ tún máa nílò nǹkan tá à ń pè ní Microsoft SQL Server Management Studio. A máa ń fìyẹn náà sórí kọ̀ǹpútà wa. Tá bá tiẹ̀ ti kọ́kọ́ lọ wá SQL Server, bóyá a fẹ́ lọ download ẹ̀ lórí ayélujára ní tá ti fi sórí kọ̀ǹpútà wa. Tá bá ti install ẹ̀ tán, ó máa béèrè náà pé ṣé kóun fi SQL Management Studio yẹn sí àfóun náà sí. Tá bá wá ti fi sí, tá bá wá ti fi méjèèjì sí tán, a wá sọ pé a fẹ́ ṣí Microsoft SQL Server Management bí mo ṣe ti ṣí. Ẹ wo nǹkan tó kọ sí báyìí o, server type ó ti filẹ̀ the database engine, server name ó ti kọ orúkọ kọ̀ǹpútà mi pẹ̀lú / bẹ́yẹn àti SQL Express. Màá copy yẹn dání náà. Tó bá jẹ́ pé bóyá a wá connected mọ́ database kan, bóyá online ni àbí nǹkan kan, a máa fi gbogbo tó yẹ ká fi sí bíbá. Ṣùgbọ́n màá click connect bíbá. Fáìlì tán wá fún mi yẹn mo fẹ́ wá gbé sí abẹ́ database mi ní bíbá. Báwo ni mo ṣe máa ṣe nǹkan tó ń pè ní restoration of that file. File tó fún mi yẹn mo fẹ́ gbé wọ bíbá. Tí n bá right click lórí bíbẹ̀ nsìn, màá wá sí restore database. Tí n bá gbé restore database yẹn bẹ́ẹ̀ yẹn pé ó yá o, mo fẹ́ restore database. Database tí mo fẹ́ restore ibo ló wà. Fáìlì yẹn wà lórí kọ̀ǹpútà mi, òun mo ṣe mú device. Màá wá sí bíbá pé mo fẹ́ browse lọ wá fáìlì yẹn. Ó wá ń sọ pé kí n add ẹ̀, màá mú add. Ibo ni mo gbé fáìlì yẹn sí? Ẹ gbọ́dọ̀ mọ ibi tẹ́ ẹ gbé fáìlì yẹn gangan sí. Tẹ́ bá mo ṣe fi wọ̀nyí lẹ́ẹ̀kan, ibì kan lórí kọ̀ǹpútà mi ló wà. So èmi tí mo bí tí mo fi sí, òun ni mo ṣe wá gbogbo náà àwọn folder tó wà lórí kọ̀ǹpútà mi. Fáìlì yẹn rí, mo ti mú báyìí, mo ṣe OK, mo ṣe OK, mo dẹ̀ tún ṣe OK bíbá. Ẹ rí pé ó ń sọ fún mi pé database restored successfully. Tí n bá ṣe OK sí, tí n bá wá ní pé kí n fẹ́ eléyìí síwájú sí kí n expand ẹ̀, ẹ rí pé ó ti fi orúkọ database yẹn sí bíbá. Tí n bá tún fẹ́ sí pé kí n wo àwọn nǹkan tó wà níbẹ̀, ó tún ti fi àwọn nǹkan hàn mí níbẹ̀. Ibẹ̀ bí tí n bá wá sábẹ́ tábìlì tó wà níbẹ̀, tí n bá mú table ṣẹ́rí, ó ti fi hàn mí gbogbo oríṣiríṣi table tó wà bíbá. Ìjọ́ mi ni máa fi hàn wá bá ṣe lè tún sọ pé a fẹ́ query àwọn database wa nínú SQL ní bíbá. Mo lè lọ mú ní òkèèrè kí n máa select kí n máa ṣe àwọn nǹkan kan bẹ́ẹ̀. But nǹkan bí tá à ń lọ kọ́ nìyẹn. Nísìnyí mo ti restore database yẹn, mo wá fẹ́ gbé sínú PowerBI. Màá wá ṣí PowerBI mi báyìí. Tẹ́ bá rántí, a máa lọ sí get data. Ṣùgbọ́n get data tí mo wá mú nísìnyí kò kí ń ṣe Excel workbook tá ti lò rí yẹn. Màá wá sọ pé database ni o, ṣùgbọ́n SQL Server database ni. Tí n bá mú yẹn náà, màá wá ṣe connect. Bí mo ṣe ti ṣe connect yẹn, ó ti ń béèrè lọ́wọ́ mi pé kí lorúkọ server mi. Nǹkan tí mo wá copy yẹn, ìyẹn orúkọ kọ̀ǹpútà mi tí mo ló ṣe pẹ̀lú bí /SQL Express yẹn, òun ni màá fi sí bíbá pé orúkọ server mi lórí server mi lórí SQL server mi tí mo fi gbé wọnú management studio. Orúkọ yẹn ni mo ti gbé sí bíbá. Database tí n bá fẹ́ kọ orúkọ ẹ̀ sí mo lè kọ sí, ṣùgbọ́n ó sọ pé optional yẹn pé a lè kọ sí, a lè má kọ sí. Àwọn méjì náà ó ṣe kókó, a máa sọ̀rọ̀ nípa ẹ̀ níjọ́ mi. Ó ní pé ṣé kí n import ní pé gbogbo database tí mo ti gbé síbẹ̀ yẹn, ṣé kí n kó wọnú PowerBI mi kó jókòó sínú ẹ̀
ni kí n dẹ̀ lè máa fi ṣiṣẹ́ bẹ́ẹ̀, àbí kí n mú direct query yẹn ni pé má gbé wọnú power query mi tán bẹ́ẹ̀ yẹn náà, jẹ́ kó lọ máa ṣiṣẹ́ nínú database yẹn, ibẹ̀ ni gbogbo ohun tí n bá fẹ́ kó ṣe nínú power query kó lọ máa lọ bá sọ̀rọ̀ nínú database. Méjèèjì náà ló ní báwo la ṣe ń sọ náà, ló ní bí pros àti cons ló ní, ó ní ṣe pẹ̀lú nǹkan tá a fẹ́. Tá a bá lo import sí tí mo ní kí n kó wá bíbáyìí, ibi tí iṣẹ́ yẹn lè sí ni pé tán bá lọ fi nǹkan míì kún nínú database yẹn lọ́hùn, ó ṣeé ṣe kí n má lè rí àwọn data tó ṣẹ̀ṣẹ̀ fi kún yẹn nínú tí mo bá ti gbé wọ bíbáyìí, tí mo ti import wọ bíbáyìí. Ìyẹn ni fún import. Tí bá mú direct query náà, ìyẹn tó bá ṣẹ̀ fi sí màá ṣì máa rí ní bíbáyìí tí bá refresh. Ṣùgbọ́n ó lè ṣeé ṣe kó jẹ́ kí bí mo ṣe ń ṣiṣẹ́ lórí bíbáyìí kí ó má yára tó bó ṣe yẹ kó yára, torí pé ó máa kọ́kọ́ fẹ́ lọ máa bá a sọ̀rọ̀ ní inú server management studio, ṣùgbọ́n a máa sọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ lórí yẹn jọ mi. Bó ṣe ti wà báyìí, màá wá sọ pé okay, ìyẹn ni pé kó wá orúkọ server yẹn o, kó lọ to gbogbo ohun tó wà níbẹ̀ wá. Ṣé rí bíbáyìí sí, ó ti gbé server yẹn sí bíbáyìí òun lélẹ̀, database yẹn sí bíbáyìí. Database mi wà níbẹ̀, but ilé ìtàn sọ̀rọ̀ tí n bá wá fẹ́ ní bíbáyìí náà, ẹni pé ó ti fi gbogbo àwọn table tó fi hàn mí níbẹ̀ yẹn lẹ́ẹ̀kan yẹn, tí n bá wá sínú bíbáyìí, ṣé rí gbogbo table yìí, òun náà ló ti ń fi hàn mí ní gbogbo bíbáyìí. Mo lè máa wò lẹ́yọ kọ̀ọ̀kan kí n fi wo nǹkan tó wà níbẹ̀. Tí n bá dẹ̀ fẹ́ gbé gbogbo ẹ̀ wọlé, mo lè mú gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn pé ó yá gbé wọnú. Tí n bá mú transform sí, ìyẹn ni pé mo fẹ́ gbé wọnú inú power query mi láti lọ máa fi ṣiṣẹ́. Ká tẹ̀ sẹ́ pé wọ́n báyìí tí mo ti mú iná ni mo kàn fẹ́ gbé wọlé, kí n kàn mú customer, employee, kásọ̀ké product, kásọ̀ké mẹ́ta, tábìlì mẹ́ta ìpínlẹ̀ ni mo fẹ́ fi ṣiṣẹ́. Tí n bá kàn gbé transform, ó máa gbé wọ inú power query mi ní bíbáyìí. Ṣé ẹ ti rí pé ó ti gbé wọ bíbáyìí? A ti rí bá ṣe lè gbé data wọlé nínú Excel tẹ́lẹ̀, a dẹ̀ tún ti rí bá ṣe lè ṣe tó bá jẹ́ pé SQL server ni. A tún máa tẹ̀síwájú jọ.